bí èmi àti ẹ̀yin bí a ṣe lè rí iṣẹ́ pẹ̀lú mímọ̀ èdè Yorùbá. Mo nígbàgbọ́ pé ẹ máa wo fọ́nrán yìí láti bẹ̀rẹ̀ títí dé òpin. Fún ẹ̀yin tí ẹ ti tẹ bọ́tìnì pupa, bá wa tẹ bọ́tìnì pupa. Bẹ́ẹ̀ ni kí a tó tẹ̀síwájú lórí ètò wa Sisi Akọ́mọlédè lónìí, a máa ṣe ohun kékeré. A ti ṣe ṣáájú àsìkò yìí, bá tún fẹ́ gbà wá ní ìmọ̀ràn lẹ́ẹ̀kan sí lónìí fún àwọn tí ó ń béèrè ìbéèrè kan tàbí òmíràn, fún àwọn tí ó sọ wípé èdè wa kò ní ìwúlò tirẹ̀, kò ṣe pàtàkì ní àwùjọ. Mo fẹ́ fi hàn yín lónìí pé ó ṣe pàtàkì. Ẹ bá wa wò ó láti bẹ̀rẹ̀ dópin, ẹ máa mọ nǹkan tí a fẹ́ sọ. Èdè Yorùbá, gẹ́gẹ́ bí mo ṣe sọ ní ìbẹ̀rẹ̀, tẹ́ bá lọ wo fọ́nrán tá a ti ṣe kọjá, mo sọ fún wa ìwúlò èdè Yorùbá. Mo jẹ́ ká yé wa àwọn àǹfààní àti àwọn àmúyẹ tí a nílò. Bẹ́ẹ̀ ni, nínú àwọn àǹfààní tí mo sọ lọ́jọ́ kìíní àná, mo sọ wípé ènìyàn ó lè rí iṣẹ́ nípasẹ̀ èdè Yorùbá. Mo fi dá yín lójú torí wípé ní ilẹ̀ aláwọ̀ funfun, a máa ń rò bóyá àwọn ènìyàn kò nílò èdè wa, kò ní ìtumọ̀ ní ibẹ̀. Mo fẹ́ kó yé wa pé ibẹ̀ gan ló ti ní ìtumọ̀ jù. Ibẹ̀ gan ló ti ní èrè jù. Ibẹ̀ ló ti ní àǹfààní lọ́pọ̀lọpọ̀. Fún ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ mi, ẹ tẹ fọ́nrán pupa kí ẹ lè mọ̀ tí a bá ṣe ètò kan tàbí òmíràn. Ó máa ṣe yín ní àǹfààní bí ènìyàn ṣe rí iṣẹ́ tó tán ìṣẹ́ tó ṣe rí ní ilẹ̀ ọba nípasẹ̀ èdè Yorùbá. Mo sọ kinní kan fún wa ṣáájú wípé àwọn èèyàn ń ṣe fọ́nrán, àwọn èèyàn ń ṣe ááyán òbúfọ̀ láti fi ran àwọn èèyàn lọ́wọ́. Gbogbo àwọn ìlú ńláńlá wọ̀nyí ni wọ́n ní àwọn agbófinró wọn. Wọ́n máa ń ṣe àwọn ẹjọ́. Nígbà míì wọ́n nílò àwọn ènìyàn tó gbọ́ àwọn èdè wa tí wọ́n máa bá wọn ṣe òbúfọ̀ ohun tí wọ́n ń sọ. Àǹfààní gidi ni eléyìí jẹ́. Iṣẹ́ tó dẹ̀ níye lórí ni tí ó mú owó wọlé gidigidi fún àwọn ènìyàn. A ti máa ń fojú tẹ́ńbẹ́lú ẹ̀. Mo ń sọ ohun tó ṣe pàtàkì fún yín torí mo mọ ìwúlò rẹ̀ ni mo fi sọ fún yín. Torí pé mo rí àǹfààní tí ó lè ṣe fún wa. Àwọn ènìyàn ń rí ní káàkiri àgbáńlá ayé. Wọ́n rí iṣẹ́ nípasẹ̀ èdè Yorùbá, ṣíṣe òbúfọ̀ fún àwọn èèyàn. Tí wọ́n bá ń ṣe àwọn ẹjọ́ tí wọ́n fẹ́ dá àwọn ẹjọ́ fún bí àwọn ènìyàn tẹ́pẹ́ ní kò gbọ́ Yorùbá, kò gbọ́ òyìnbó, kò gbọ́ èdè mìíràn. Tó bá jẹ́ pé Yorùbá ló gbọ́, wọ́n máa nílò èèyàn kan tó máa ṣe òbúfọ̀ fún wọn. Iṣẹ́ wọ̀nyí ó lè jẹ́ iṣẹ́ tí a lè fojú tẹ́ńbẹ́lú, a lè má kà sí, ṣùgbọ́n àwọn iṣẹ́ tó ń mọ́, tó ń ṣe àǹfààní fún àwọn ènìyàn. Ó ní mo fi gbé ètò yìí kalẹ̀ fún àti ọmọdé àti àgbà àti arúgbó àti ọ̀dọ́, fún àwọn ènìyàn pàtàkì tó wà ní òkè òkun tí wọ́n ń gbọ́ mi. Ẹ tẹ bọ́tìnì pupa kí ẹ lè máa mọ̀ tí a bá ṣe ètò kan tàbí òmíràn. Ó máa ṣe yín ní àǹfààní tó bá yá tí ọmọ yín bá gbọ́ èdè tí ìṣe ẹyọkan, tí ìṣe méjì, tí ìṣe mẹ́ta, tó dẹ̀ lè sọ ìtumọ̀ rẹ̀ tí ó lè lò ní àwùjọ. Àìpẹ́ yìí mo rí fọ́nrán kan tí a ṣe síta tí ìkan náà àwọn ọmọ tó ń ṣe eré orí ìtàgé tí ṣe ti eré Kristẹni, tí àwọn ọmọ Zion. Mo rí láìpẹ́ yìí níbi tí wọ́n ti ní kí ọmọ yẹn kó gbàdúrà. Ó dẹ̀ gbàdúrà yẹn ní Yorùbá. Ó wú mi lórí gidi lọ́pọ̀lọpọ̀. Wípé ọ̀pọ̀lọpọ̀ ló lè gbàdúrà ní òyìnbó, pọ̀pọ̀ wọn lè gbàdúrà ní Yorùbá. Torí wípé ní ibi tó ti lọ gbàdúrà ní Yorùbá kì í ṣe ìlú Nàìjíríà, òkè òkun ní ibẹ̀. Ṣùgbọ́n wọ́n ní kó wá gbàdúrà, ó dẹ̀ gbà ní èdè rẹ̀, èdè abínibí rẹ̀. Inú àwọn ènìyàn dùn ní ibẹ̀ gidi. Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín, ìdí tí mo fi ṣe fọ́nrán yìí ni pé kí ẹ lè mọ̀ wípé àwọn ènìyàn wọ́n ń rí iṣẹ́ tó ní òdo tó pọ̀ lẹ́yìn, òdo bíi mẹ́fà lẹ́yìn ní àtìpàṣẹ bí wọ́n ń kọ́ èdè Yorùbá. Fún ẹ̀yin tí ẹ kò gbà mí gbọ́, mò ń fi eléyìí dá yín lójú pé kò sí bí ènìyàn ṣe lè kọ́ iṣẹ́ télọ̀, bó ṣe lè kọ́ iṣẹ́ tó ń gẹrun, bó ṣe lè kọ́ iṣẹ́ oníṣègùn. Bẹ́ẹ̀ ni àwọn tó ń fi iṣẹ́ èdè Yorùbá jẹun wọ́n wà. Bá wa tẹ fọ́nrán pupa kí ẹ lè mọ̀ tí a bá ṣe ètò kan tàbí òmíràn, kí a lè mọ àṣà ilẹ̀ wa, kí a lè mọ
kí àǹfààní kó má máa lè fò wá kọjá tí a bá ṣe nǹkan tàbí òmíràn. Ẹ ṣé lórí ètò wa tòní, Sisi Akọ́mọlédè. Nǹkan tí mo fẹ́ sọ ní ráńpẹ́, a dúpẹ́.